Ahmed Soliu Olamilekan alias Soskido. Fine boy no pimples. Orí tí ó bá dádé inú agiridẹ ní ti ń wá o. Ọrùn tí ó bá léjì gbàlẹ̀kẹ̀ inú agiridẹ náà ni. Ìgbàdí tí ó bá lo mọ́sàájì aṣọ kò lè ṣaláì má wá láti inú agiridẹ. Orí rẹ ẹlẹ́dàá rẹ kó dákun dábọ̀ kó sí ọ débi rè. Jẹ́ ìyàgẹ̀rẹ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìsẹ́yìn orò o ẹbẹ dímọ́kọ́. Ìwọ lọmọ ọjọ́ làmọ́ sọ. Ọ̀dàbàmọ́dì Ìsẹ́yìn mọ́lẹ̀ ògidìmọ́gbà. Ìwọ lọmọ orò mi ò gbági, ìwọ lọmọ orò mi ò gbọ̀pẹ̀. Ìwọ lọmọ orò mi ò gbàgbàgùdà nílé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ lọmọ orò tó ń kùn yànmọ̀yànmọ̀yànmọ̀yànmọ̀. Happy birthday to you, Soliu Soskid. Today is your birthday. Long life and prosperity.